Arẹmu. Arẹmu kọ́ ọmọ olókùn ẹ̀sìn, ọmọ olókùn ọ̀la. Wọ́n á ní ẹ sọ fólókùn ẹ̀sìn Ìbàdàn. Arẹmu kó má ṣe bolókùn ẹ̀sìn Ọ̀yọ́ ọ̀lẹ jẹ́. Torí ẹni bá rọ́jú bọ́ba lówó làá pè lólókùn ẹ̀sìn. Èyí tí ò bá rọ́jú bọ́ba lówó ńkọ́, òun làá pè lólókùn ẹ̀ràn. Ìkọ́ni yín ọmọ olókùn ọ̀la, ọmọ yọ̀pọ̀tọ̀ níkùn àjìfà. Ọmọ agúnyán fodó bá mi epo yọ̀pọ̀tọ̀ níkùn àjìfà. Bàbá yín ní gúnyán pupa, Arẹmu, nínú odó pupa, fún àlejò pupa. Ojú ń tàlejò, ojú ń tiyán, ojú ń tọbẹ̀ nú àwo tán ganan. Ìkọ́ ọmọ olókùn ọ̀la sáàlùjọ́ ọmọ okùn tó sọ̀yọ́ lérò. Mo dúró ọwọ́ mi ò tó sin. Mo tún wá ní ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ wo ọwọ́ mi ò tún tó sin. Mo bá dùbúlẹ̀ yẹ́kẹ́ torí mo pàdé àwọn àgbààgbà tọ́lá dùbúlẹ̀ kálàáká sí ilé yín. Nísìn bá bẹ́ sí lọ́wọ́, ìsìn bẹ́ sí lójú, ó bẹ́ sí mi ní gbogbo ara. Mo gbé sí dọ́jà ìsìn òta, mo gbé sí dọ́jà àwọn ọ̀rá. Wọ́n ní bó mo ti polówó sí. Mo ní mò ń gbé ẹ wára sí. Wọ́n ní ń padà, wọ́n ní mọ̀ wí bẹ́ẹ̀ mọ́. Wọ́n ní ń polówó àkúnlẹ̀ká, kí mo polówó àkúnlẹ̀ká sí ilé yín. Arẹmu wọ́n ra sí, wọ́n tún ra gbá lọ́wọ́ mi. Arẹmu kọ́ ìwọ ọmọ fèyí kí o.